dákun má bínú. Ẹ má bínú bàbá. Èmi ló dé. Ẹ má bínú bàbá ti bẹ̀rù lọ. Ó sì à ń sáré bá òun. Ẹ má bínú. Àwọn kan náà ní níbo náà kan. Ẹ má bínú. Ibo lẹ lọ bàbá. Ìyá yín náà mò ń lọ. Ẹ jẹ́ bá yín dé bàbá. Ẹ jẹ́ bá yín dé bàbá. Ẹ lé bàbá. Ẹ lé. Mo fẹ́ lé gbọ́ àbẹ̀yìn ẹ má bínú. Ẹ jókòó rẹ̀. Ìjókòó rẹ̀ bàbá. Ìjókòó rẹ̀. Ẹ gbà. Èmi ni wọ́n ń ṣe ọ́ tó ń sáré bá wọn. Àwọn kan ní lé mi ń bọ̀ látọ̀kan. Tó o jalè ni. Ó jalè bàbá. Èmi ni wá dé tó ń sáré bá wọn. Mọ́ rọra o. Ilẹ̀ ń yọ̀ o. Mọ́ rọra o. Ó sì á fẹ́ kán mi lẹ́gbẹ̀ẹ́. Mo fẹ́ lé gbọ́ àbẹ̀yìn ẹ má bínú bàbá. Mo rí pé ọmọlúwàbí ni ẹ́. Ọmọ dáadáa sì ni ẹ́ pẹ̀lú. Ó dá kúnlẹ̀ jẹ́ ń gbàdúrà fún ẹ. Are you playing? Ó mọ̀ lọ rí, ó mọ̀ bọ̀ rí ni o. Àṣẹ bàbá. Ó mọ̀ lọ rí o. Àṣẹ bàbá. Ó dá síra ńlẹ̀. Ẹ ṣé bàbá. Ṣé gan. Ẹ ṣé o. Ẹ ṣeun. Mọ́ rọra o. Ẹ ṣé bàbá. Mọ́ rọra o. Bàbá o. Ẹ ṣé bàbá o. Ẹ ṣé bàbá o. Bàbá. Ọmọ mi. Mo lérò pé mo ti fi ilẹ̀ sí ibẹ̀ náà ni. Ọmọ mi. Mo ní wá gbatẹ́gùn yá yín ni. Wá gbatẹ́gùn bíi ti bó o. Ó sì wọ́n dé kọ́nà mi ń bí ilẹ̀ tí wá gbatẹ́gùn. Atẹ́gùn àyìn ó ṣe rẹ́gí. Atẹ́gùn bí ṣe rẹ́gí. Lóòótọ́ ni ó ti bẹ̀ mí. Mo sì ti gbà ọmọ mi. Jẹ́ ń wá mọ́ ọ lọ. Ẹ ṣé o. God have mercy upon us. Atẹ́gùn bí ṣe rẹ́gí. Atẹ́gùn bí ṣe rẹ́gí. Atẹ́gùn bí ṣe rẹ́gí. Atẹ́gùn bí. Ìyá yìí ní agbára. Ọlọ́run ṣàánú yàn. Ọ̀gá. Ọmọ mi. Kí ló dé bàbá? Ẹ dákun kí n mo ṣe fún yín gan kí n mo rà ń gba yín. Tí n bá bọ́ sọ̀ máa rí yín. Tí n bá bọ́ wọ́n síbí máa rí yín. Láìsọ̀ ra pé ọwọ́ tàbí ọ̀la lọ́run téèyàn rí káàkiri. Mo wá já ewé àtẹ̀gbọ̀n ní àyín ni. Ẹ wá já ewé. Babaláwo ni mí. Babaláwo ni ó ti wá jẹ́ pọ́dọ̀ wá ń bí ilẹ̀ tí wá jẹ́ ewé àtẹ̀gbò. Kìí ṣe bí ilẹ̀ ti jẹ́ ewé àtẹ̀gbò. Ewé tẹ fẹ́ já wọn kìí ṣe bí ilẹ̀ ti já. Ẹ pa àlẹ́ yìí nígbà yẹn ẹ̀tún tẹ̀lé mi. Ẹ̀tún tẹ̀lé mi. Ẹ bá abẹ́ wa gbà nítorí Ọlọ́run ni. Ìwòrí jẹ́